èèyàn fi lè jẹ ẹ pé wọ́n ti bá a sọ ẹ̀yin náà dùkà. ṣé ní ọ̀dà section 42. 42 yẹ ká Olúbàdàn but summary ẹ̀ wá. that one is a general no àwọn náà wọ́n repeat ẹ̀ nínú gazette tó ti sọ. ẹ sọ ẹ máa gbọ́ ó ní pé tó bá jẹ́ pé tani ọ̀lẹ́tọ̀ ìwọ tó wà bankrupt ẹ sọ̀rọ̀ sí ìwọ tó wà bankrupt ìwọ tó síkì ìwọ tó ti ṣẹ̀wọ̀n rí ìwọ tó ti ṣẹ̀wọ̀n rí nǹkan kan bẹ́ẹ̀ yẹn ni ṣùgbọ́n ntí òun ò kà jáde ni pé additional disqualification wà lọ́dọ̀ Olúbàdàn of Ìbàdàn chieftaincy declaration. tó o bá ti tàpá tọdún wo ti 1957. ó yá kí ló sọ. ó ní pé tó o bá ti tàpá sí Olúbàdàn tó o ti ṣògbójú. disregard. yes disregard to the authority of the Olúbàdàn it's an additional disqualification. yes. okay. ṣé nígbà tí wọ́n lọ gba dé ẹ ti play nǹkan tí Olúbàdàn sọ ó lóun ò fara mọ́ nígbà wọn gbadé wọn tàpá sí àbọ̀ tàpá sí it's a disqualifying provision of the Olúbàdàn chieftaincy declaration. so ìyẹn de ìyẹn n tẹ́ sọ pé ìyẹn de àwọn Olúbàdàn kan. ó de gbogbo àwọn tó pera wọn lọ́ba. sà kátó tẹ̀síwájú. Olúbàdàn sọ bẹ́ẹ̀ ẹ̀yin náà ẹ ti play rẹ̀ níbi ó sọ bẹ́ẹ̀ ó ní pé òun ò fara mọ́ kẹ́ ẹ gbadé kọ́ wà ẹ sì lọ gbadé òfin láti lè di Olúbàdàn yìí sọ pé tẹ́ ẹ bá ti tàpá tẹ́ ẹ bá ti tá lẹ́nu ẹ lè dọba. àwọn yẹn sọ wípé tó bá yẹ pé wọ́n tàpá ti lóòótọ́ ṣe Olúbàdàn àwọn náà ló tún elevate tó tún gbé wọn ga. ẹ ṣeun nígbà ẹ lọ wo ìwé mo challenge wọn mo ní kí wọ́n gbé ìwé yẹn jáde ẹ lè rí nbí application tó náà ti fẹ́ ṣe ìgbéga wọn fi ọba bẹ wọn kọ́ pọ̀ ba làwọn wọn kọ́ pọ̀ aládé làwọn wọn ò sì gbàdédé ọ̀dọ̀ Olúbàdàn wọ́n wá gẹ́gẹ́ bíi chief ni lẹ́tà tí wọ́n sì kọ lẹ́tà tí wọ́n fi kọ pé ẹ dáko vacancy ti wa ẹ sọ mí di ẹ promote mi sí next vacancy wọn ò sọ pọ̀ ba làwọn àwọn tí wọ́n promote ẹ̀ pera wọn lọ́ba wọn ò sọ pé aládé ni mí o. The question we have to ask ourselves is this: everybody that is given the right to wear a crown, is there a law that says once you have been given a right to wear a crown, you can then again be promoted? But you are just been told by Abimbola's son that wearing that crown is just mere prefix. Title. Wait. Title wọ́n pè. Title lásán ni pé wọ́n ní. Is a title but is wearing the crown. Is a title and is wearing the crown. You know, once you wear crown, you cannot even prostrate. Gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fẹ́ ní nǹkan. Abẹ́ẹ̀kọ́. Yes. Gẹ́gẹ́ bí olóyè. Ẹ sọ̀rọ̀ sínú. Ẹ ṣe gẹ́gẹ́ bí olóyè ẹ lè dọ̀bálẹ̀ fún olóyè tó bá jù yín lọ. Abẹ́ẹ̀kọ́. Gẹ́gẹ́ bí ọba tó jẹ́ pé privilege ni tó jẹ́ pé ọba ìjà ẹ lè dọ̀bálẹ̀ mọ́ ẹ lè dọ̀bálẹ̀ mọ́. Ọba yìí dọ̀bálẹ̀. Ọba yìí dọ̀bálẹ̀. Okay. Ó ní prefix ni èsì ó ti di SCN ó ti ju ẹni tí èsì SCN lọ. It's not just a artifix or prefix. Ṣé ti anything? A professor in any faculty is no longer in the rank of one professor Láìdé Abímbọ́lá. Yeah, ó kò change orúkọ rẹ̀ for Láìdé Abímbọ́lá ṣùgbọ́n change status ẹ̀. Torí pé kí ni one salary doctor kan ní ó mọ̀ gbà mọ́ salary professor ní ó mọ̀ gbà. Secondly iyì tí wọ́n mọ̀ fún professor tí wọ́n fọ̀ fún doctor kan ní wọ́n mọ̀ fóun ṣèbí yóò sì kọ́kọ́ gba PhD kó tó di professor are they on the same rank? So semantics òun sọ pé à ń ṣe semantics òun gan ló ń ṣe semantics gan ní títí ẹ̀ yẹn. lẹ́tà tí ẹ̀yẹ́ bá padà sí torí lẹ́tà tẹ ẹ̀kọ́ yẹn bá ṣe ń gbé wind down ọ̀rọ̀ tá à ń sọ yìí kókó nǹkan méjì tẹ fi ní kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ options méjì tó wà nílẹ̀ tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ fi ní kí wọ́n má buwọ́lu ohun tí àwọn afọbajẹ ṣe kí ni àwọn kókó méjì torí attorney general máa padà nísìn ẹ ti sọ̀rọ̀ disregard for Olúbàdàn which is in the something. additional one ẹ wá sọ̀rọ̀ case one court. second one case one court case to one court. àwọn ló lọ. àwọn náà lọ. mo fẹ́ bèèrè lọ́wọ́ yín tí àwọn Olúbàdàn council tán bá lọ lẹ́nìí tán bá lọ withdraw ẹjọ́ yẹn kúrò nù. gbogbo ewo ti tú nìyẹn. ibi tá a lọ nìyẹn bá yọ. gbogbo ewo ti tú nìyẹn. ewo ti nìyẹn tó bá ti withdraw ẹ. ṣe mọ̀ pé ìtì bá. mo fẹ́ bèèrè lọ́wọ́ yín sá tí wọ́n bá withdraw ẹ lẹ́nìí tán bá withdraw ẹ lẹ́nìí. ṣé distinguished senator Lẹ́kan Balógun. yes he is qualified is that clear. so ọ̀rọ̀ pé ó sọ pé it is not under section 42 no the question is ṣé nínú chieftaincy declaration ṣé ọba
èkejì Olúbàdàn ṣó wà ń bẹ̀ ọba ọ̀tún Olúbàdàn ṣó wà ń bẹ̀ ọba òsì Olúbàdàn ṣó wà ń bẹ̀ nínú chieftaincy declaration so you see it's just not mere the prefix it's a change in status which is one of the arguments tí mo canvas nínú kéèsì tí àwọn ọba ìgbé lọ mo ní wọn ò ní right láti pe ẹjọ́ yẹn as ọba pé because that ọba gbèsè tí tó kà yẹn pé wọ́n ti set aside ṣùgbọ́n tẹ bá insist pé ọba ní ó mì pé iná mọ̀ pé it's not merely a prefix. withdrawal lẹ́fẹ̀ẹ́. wọ́n ní prefix ni ṣé mi lè pera mi ní ọba Michael Lana pé because ṣèbí ordinary prefix ni. ọba so awuyewuye yìí tí wọ́n bá withdraw ọba Isaac Brown tọ́ bá withdraw case ẹ̀ẹ́dẹ́ sọ́nsìn ni pé tọ́ bá withdraw babalá tọ́ bá withdraw case yẹn nísìn lé ní. inú Ìbàdàn ò dùn. so kí ni bí kéèyàn tọ́ bá withdraw ìyẹn mi pé wọ́n ti gbà pé àwọn ò ṣọba mọ́. yes. but tí wọ́n bá withdraw ẹ̀ tọ́ bá ti sọ pé ọba làwọn. wọ́n sì sọ pé ọba làwọn nìyẹn. èyí sọ pé gómìnà gbọ́dọ̀ buwọ́lù. ọba ò lè jọba because the word ọba kò sí ní inú Olúbàdàn chieftaincy declaration. ẹ sà ẹ wo ìdí ọ̀rọ̀ iná la ṣe wà àwọn èèyàn kan bí wọ́n bá pàdé yín lọ́nà tí ìsòrí rédíò lẹ́wà káwọn ọmọ Ìbàdàn wá pàdé yín lọ àwọn ọmọ Ìbàdàn kan tí wọ́n tún lóye dáadáa kí wọ́n wá pé ẹ dúró náà Michael Lana kí ni ó dé tẹ̀ jẹ́ kí sleeping dog ọ̀la ìgàn pé ọ̀rọ̀ tó ti kú regberegbe láti 2018 kò kú ẹ jẹ́ n béèrè o pé ọ̀rọ̀ tó ti kú regberegbe tí wọ́n ti yanjú ẹ̀ àwọn tí ẹni ẹnukùn wọ́n ti lọ ààfin CCI ti sanwó ẹ̀sílẹ̀ kanlẹ̀kùn wọ́n ti kanlẹ̀kùn kábíyèsí ti foríjì wọn ọ̀rọ̀ sì ti di àlàáfíà padà bí èèyàn kan bá wá pàdé yín rònàrònà pé Michael Lana o ibi tí ò ti sí wàhálà ló tún ti lọ wúwọ́ wàhálà bóde yìí ó tún lọ buyọ̀ sójú egbò kí ló dé tó jẹ́ kí ajá títí ń sùn tí ń han arun kọ́rọ̀ra máa harun ẹ̀ jẹ́jẹ́jẹ́ kí wọ́n wá ní kí ilẹ̀ kọ́ lẹ́tà sí báyìí lásìkò yìí ohun tá a fi bẹ̀rẹ̀ náà nù kí ilẹ̀ fi dá wọn lóhùn kí ilẹ̀ tó kọ́ lẹ́tà yìí sí báyìí ní ìsìn kí ilẹ̀ fẹ́ gbà mẹ́ báyìí. ẹ ṣeun wọn ni wọn ẹ wo tẹ sọ́ọ̀sìn ẹ láwọn CCI sanwó ìkànlẹ̀kùn ṣé ká pé ó dùn mọ́ àwọn olóyè yẹn nú ṣẹlòmíì bá wọn sanwó owó kanlẹ̀kùn àbáwọn wọn san àbí òye yín wọn ò kọ wọn kàn ṣàrígbà yẹn wọn kàn fi tan Olúbàdàn náà ní láti jẹ́ kí promotion ọba lè wà. wọ́n fi tàn wọ́n. wọ́n fi tan Olúbàdàn ní pé kí promotion ọba wà àwọn ṣe lọ ilé ẹjọ́ wọ́n ní mo wú nǹkan síta kéèsì wà ní ilé ẹjọ́ wọ́n lè buyọ̀ sójú egbò. buyọ̀ sójú egbò tí egbò pilẹ̀ wá ta because ẹjọ́ wà kóòtù mi ò buyọ̀ sójú egbò mò ń rán wa létí ni pé ẹjọ́ wà kóòtù. kí ni implication decision Olúbàdàn council lánàá ní Màpò tí wọ́n fa. Olúbàdàn council ní Màpò. àwọn àgbà oyè Olúbàdàn ìgbìmọ̀ Olúbàdàn wọ́n dẹ̀ yan senator Lékan Balógun as the next Olúbàdàn. No. Is it not a fait accompli? It is not. How? Why? How, sir? What they did yesterday to me was a comedy. Nothing but a comedy. Thank you. Do you also agree pé ohun tó ń ṣe lánàá wọ́n ní capacity nínú òfin Ìbàdàn? ẹ̀jẹ̀ àtò dáadáa ẹ̀jẹ̀ àtò Olúbàdàn chieftaincy declaration ti sọ àwọn tí ó ṣèpàdé àwọn tó wà lánàá ó sì ní ẹni tẹ́ ẹ fẹ́ yín ò gbọ́dọ̀ sí nbẹ̀. à ń gbọ́rọ̀ yín. ṣé Lékan Balógun ó wà nbẹ̀ lánàá àbí ó sì nbẹ̀ òfin rẹ̀ ní ò gbọ́dọ̀ sí nbẹ̀ mi wọ́n bá ti take a decision ẹ ti rí pé comedy nu. Comedy ni. Yes. nígbà tán ni pé èèyàn bíi mẹ́wàá mọ́kànlá. níbo náà ti gáàtì èèyàn mọ́kànlá wọn èèyàn mẹ́wàá nu mọ́kànlá wọn èkínní ṣàpé kò sì Sẹ́ríkì tó jẹ́ nọ́mbà 11 kò sí nbẹ̀ ẹ̀karùn Olúbàdàn sí nínú chieftaincy declaration as a kingmaker ẹ̀karùn Balógun sí nínú chieftaincy declaration sóbò wọn ti rí èèyàn mẹ́wàá tó ń dárúkọ Ìyálóde ò sí nbẹ̀ níbo náà ti rí èèyàn mẹ́wàá tó sọ ẹ lọ check chieftaincy declaration ẹ̀karùn Olúbàdàn sí nínú àfọ̀bàjẹ́ ẹ̀karùn Balógun kò sí. I think there was a mistake in some news report that Alaifa, who is late, his name was also mentioned. His name, the original report I saw, they mentioned to show you it is all a comedy or a kangaroo meeting. And mind you, it's a condition of the law that the person TFL nominee must not be present at the meeting. Let's go straight away to Attorney General. Wọ́n gbọ́ wa wọ́n wà nbẹ ọ̀rọ̀ tún ti bá bòmí yọ. Attorney General sir,
former attorney general sir, are you still there? ẹ ti gbọ́ àwọn ọ̀rọ̀ báyìí ẹ jọ ibi mo gbogbo ẹ̀ lẹ́ ń gbọ́ ẹ bá wa mú ẹ bá wa yànnà náà ẹ̀. ẹ tan náà sí fún wa ẹ tàn mọ́lẹ̀ sí. lákọ̀ọ́kọ́ èmi àkọ́kọ́ sọ pé àtẹ̀mí o àti ọ̀gá lànà àwa méjèèjì a lè ní interest as ọmọ Ìbàdàn tá a jọ jẹ́ ṣùgbọ́n díẹ̀ ní ti Ìdòwú babalábàájì ni nínú ìbejì authority powers àti right òfin ló kàn fà ẹ̀ lórí àwọn tó ní èmi lè sọ pé mi ò gbà pé báyìí mi ò fara mọ́ ṣùgbọ́n bófin ò bá fún mi ní authority láti ṣe gbogbo ariwo tí mo bá fẹ́ pa kò sí tí mo kàn lè sọ pé mi ò gbà ni. bófin bá fún mi lágbára ẹ̀ láti sọ pé báyìí ẹ mo lè lo agbára yẹn débi tófin bá sọ. Secondly, I have the greatest respect for our evolution as a people. And bí gbogbo wa sì ṣe sọ látàárọ̀, Ìbàdàn unique in that ascendancy, age long. Láti ìgbà tí Ìbàdàn sì ti ń lò, we remain the envy of all. A máa ń sọ fáwọn colleagues wa ń bò míì tó bá pera wọn ní Ọ̀túnba whatever it is pé gbogbo ọmọ bíbí Ìbàdàn tó ní mọ́gàjì prince ni because every mọ́gàjì is a prospective Olúbàdàn. Ìyẹn ló make Ìbàdàn unique. So àwọn àgbàlagbà ló bá tó fẹ́ bá a ṣe ń lu wa èèwọ̀ bòmí. Báwọn bá tiẹ̀ ń ṣe báwa ṣe ń ṣe kò mí pé ìtura ṣe bẹ́ẹ̀ ó wá di tí ò ṣe gbọ́. For instance, ẹ̀yin sọ pé báwọn Àgbòyè bá lọ withdraw case ní court yẹn mi pé wọ́n ti gbà pé àwọn èyí ṣe ọba o so wọ́n lè wá joyè ńgbà yẹn. Ṣé blackmail la fẹ́ ṣe ni? So tí nǹkan kan ò bá tẹ́ mi lọ́rùn lábẹ́ òfin tí constitution dẹ̀ fún mi ní power under section 6 láti lọ sílé ẹjọ́ tí mo dẹ̀ exercise constitutional right mi lábẹ́ òfin, should I be blackmailed for that? Because tẹ bá bẹ̀rẹ̀ sí lẹ́yìn náà bá ń wò lọ ẹ rí i pé gbogbo atótónu yìí is targeted at creating a situation pé kán lè jọ̀wọ́ ẹjọ́ tí wọ́n náà ti pè. Tó bá jẹ́ pé merit là ń sọ̀rọ̀ ń pa ẹ gbófin lẹ̀ ẹ gbé declaration lẹ̀ kátijọ́ wo kí la ṣe tó lòdì gbogbo ó sì yanjú òjò báyẹn lọ. Again third wọ́n sọ pé under the declaration pé there is also a provision tó lè disqualify ẹnìkan láti jẹ oyè. ẹni tó bá rúb sí Olúbàdàn tó bá disregard ọ̀dà Olúbàdàn. wọ́n ní pé ẹni tó bá disregard Olúbàdàn. èmi ò bá ní pé káka ibi tí provision yẹn wà lábẹ́ òfin so that a kàn ní speculate ká pé nǹkan kan ní tí ò jẹ́ káwọn èèyàn máa ń kàn run away with that thinking pé nǹkan sọ kalẹ̀ bẹ́ẹ̀ náà ló ṣe rí. kí ló fi sọ sí ti barista lànà sọ sá. kí ló fi. because ibi tí wọ́n mẹ́nu lọ yẹn pé téèyàn kan bá yájú sí Olúbàdàn olóyè bá yájú sí Olúbàdàn kò lè di ọba kò lè di ọba mọ́. èmi á ka ohun tí ibẹ̀ yẹn sọ
kí àwa náà lè wò ó. Ó sọ pé any chief from any of those in Proviso A above found guilty by a meeting of the chiefs who are traditional members of the council of disregard of or disrespect to the position and authority of the Olubadan or of a senior chief under native law and custom may not be eligible for nomination. Into the declaration yẹn sọ nìyẹn any chief nínú gbogbo bẹ̀ yẹn but kẹ́ tó lè kàn lọ sí agbo kẹ́ máa pariwo ẹ̀ káàkiri that chief must first be found guilty by a meeting of the same Olubadan council. Has anybody been so found? So trial gbọ́dọ̀ wà. Gbogbo eléyìí bíi blackmail ni. Hello sir. Alàgbà Ṣeun Abímbọ́lá ojú òní tiwa Ọlọ́run ọba wa yanjú ẹ̀ yánpọnyánrin kò ní di àrélù ní ilẹ̀ Ìbàdàn pàápàá ń di oyè jíjẹ Olúbàdàn. Sà ẹjẹ́ tún lọ síbi òfin sà ṣe mọ̀ pé ìlú tí ò bá ti sófin ni ò ti ṣẹ̀ṣẹ̀ kó tó di pé a fi àyè ńlẹ̀ fún bàbá lànà káwọn náà láǹfààní àti tún fèsì ká láǹfààní àti ṣí àwọn aráalé sílẹ̀ báyìí ẹ̀ bá yọ. Mo fẹ́ bi yín sà ṣé àwọn àgbà oyè tí wọ́n gbadé àti ọ̀pá àṣẹ lábẹ́ sẹ́nitọ̀ Abíọ́lá Ajímọ̀bí ṣé wọ́n jọba lábẹ́ òfin ṣé wọ́n ti jọba nígbà yẹn lábẹ́ òfin sà. Ṣẹ̀rí nígbà míì bàbá ń lo ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan wà tó ní general usage àwọn kan wà tó ní legally recognized usage. Okay, sir. Bẹ́ẹ̀ bá lò as general usage ẹni tó bá ń gbọ́ yóò rò pé that's the only acceptable usage. Ṣùgbọ́n lábẹ́ òfin oníbòfin ṣe pé èmi ti ka nítòfin sọ èmi ò sọ I'm not speaking from my own personal view. I'm not speaking from my own personal opinion. Mo ní nípa òfin tó gbé kalẹ̀ ṣé wọ́n jọba àbí wọ́n jọba àbí wọ́n jọba. Màá tún ka again màá tún ka nítòfin sọ tó sì lead to their crowning. Sẹ́wọ̀n pẹ̀lú mi ó ti joyè tó ti ń pè lọ́ba tó tó gbadé. Ṣé tó bá fún láṣẹ yẹn ṣójọba lẹ́ẹ̀kejì ni? It is left to our interpretation. Ó ti joyè o ṣùgbọ́n kò ládé. Wọ́n wá fún ládé ṣójọba lẹ́ẹ̀kejì ni? It's your interpretation. I'm fully governed by law. Now in the current situation in tó fi ń sọ nínú àwọn gazette ẹ̀ka tí mo dẹ̀ tún ka part of it náà fún yín lẹ́ǹkan yẹn ni pé ó recognize in tí chiefs law recognize pé recognize chieftaincies wọn Ìbàdàn àwọn níwọ̀n wọ̀nyí ó sì list there. Ó wá sọ pé àwọn láti bí báyìí dé bí báyìí wọ́n máa fún wọn ládé. Wọ́n dẹ̀ máa lè lo prefix of the title ọba. Ní tó fi sọ nìyẹn. Lẹ́yìn bá wá interpret yẹn pé ìyẹn mi pé wọ́n jọba wọ́n ṣe wọ́n mọ̀. Ṣé mọ̀ pé ẹ fún wọn ní sorry sir ẹ mọ̀ pé ẹ fún wọn ní lẹ̀kẹ̀ ẹ̀ fún wọn ní certificate ẹ̀ dẹ̀ fún wọn lọ́pàá àṣẹ. Wọ́n lò lẹ̀kẹ̀ tẹ́lẹ̀. Inú ni mo adé alẹ́ fún wọn ládé ẹ fún wọn lọ́pàá àṣẹ. Ẹ máa gbọ́ sẹ́. The law already recognizes the chieftaincy. They were already sitting in the office of the chieftaincy. By virtue of that occupation of the office, wọ́n lò lẹ̀kẹ̀, wọ́n ní staff, wọ́n ní every other paraphernalia of office except Ade. Except that Ade need the addition tí ìjọba confer by virtue of section 28. So
tẹ́yàn bá bẹ̀rẹ̀ sí ágìrì ṣe pé wọ́n jọba wọ́n ṣe báyìí gbogbo yẹn are the sentiments that we are selling around. It doesn't mean that is what the law recognizes. Ìbéèrè tí Báyọ̀ béèrè nípa pé bí àwọn jọba àbọ̀ ìjọba sẹ́ni ká interpret Barisala náà sọ nǹkan kan mo dẹ̀ fẹ́ kẹ́ react sí lórí pẹ̀lú adé tí a gbé sí orí wọn tábà tiẹ̀ ní adé yẹn prefix ni ṣé adé yẹn wọ́n ní ráì láti gbé adé yẹn kàn gbé sórí kàn dẹ̀ wọ ààfin Olúbàdàn láti lọ bá ọba ṣé Olúbàdàn àti palace wọ́n á rí adé yẹn as just prefix àbí wọ́n á rí as ọba ni ọba ló wá bọba láàfin ọba kí bí ọlọ́ba láàfin. It is not for me to talk about the protocols of the Olubadan's palace. Those are the protocols of the palace. Tábà lọ sí ààfin bàbá wa láàfin, they have their protocols. Whether I'm coming as a common citizen, or I'm coming as a chief of the palace, or I'm coming as a minor oba from my own domain, or whatever, they have their protocols. That's why I say that tábà fẹ́ máa sọ gbogbo ẹ̀ máa sọ gbogbo ẹ̀ bí ìgbà tá a fẹ́ máa ṣídi protocols wa káàkiri sílẹ̀ ní àtìmọ́ protocol yẹn kan speculate ni. But ẹ̀yin ìjọba náà lẹ ṣe gbàdé fún wọn. ìjọba kan ló ń ṣe protocol palace o. irọ́ ìyẹn kọ́ àní lẹ ṣe adé bó ṣe ẹ̀yin lẹ fún wọn ládé. ẹ̀yin lẹ ń bi mí pé ṣé wọ́n lè wọ adé yẹn lọ sí palace Olúbàdàn ṣọ́ lè ṣe bá mi lọ pé those issues are the protocols of the palace. I'm looking at the time now. We have less than 5 minutes, less than 4 minutes to wrap up this conversation. If it pleases an Olubadan that the Olubadan Council should dress in their full regalia, that is the protocol of that Olubadan. It is acceptable. If another comes and says you can wear it for ceremonial purpose, or you can't wear it to the palace where I wear mine. That is the protocol of that Olubadan. That's why I say I'm not qualified to be speaking on the protocols of a palace. But I think I think you are qualified. That's the reason why we have asked you to join this conversation today to offer us your own protocol. No, not protocol, sir. Protocol kọ́ ni mo ń sọ sir. Torí àti ń wrap up conversation yìí àwọn tá a fẹ́ káwọn èèyàn dì mú. One thing tí a rí pé ó wà a little bit not lórí issue the 2 point tẹ́yìn méjì canvas ìyẹn dẹ̀ la fi máa kó lu studio ìyẹn la fẹ́ fi round up mo fẹ́ bèèrè lọ́wọ́ yín sà ṣé ẹ dúró lórí opinion yín legally pé it is not necessary fún àwọn Olúbàdàn in council this current Olúbàdàn in council and the action to take lánàá which Michael Ana has described as comedy. For them to withdraw the case is, as far as you are concerned, legally speaking, is not a condition or a precondition for them to assume the stool of Olubadan. Your legal opinion? Absolutely. You cannot sanction me for exercising a constitutional right. They went to court with their case on the exercise of a constitutional right when they felt they were wrong. They are entitled to do so. You come and say to them that withdraw your case first before you can exercise. Then let me also say this: the role of ascendancy is an accrued right. Kì í ṣe pé wọ́n ṣe ẹ̀fẹ̀ jẹ ọ̀tún. Wọ́n ti jẹ ọ̀tún already. By virtue of sitting in the office of ọ̀tún, is already accrued to him to become Olubadan. It's an approved right. So what you are saying is that you want to deny me of my approved right because I exercise my constitutional right of going to court. So tell me the legality in that. In that, so the idea of going to withdraw the case in court as a precondition to ascending the throne is a non-issue. It's a non-issue. It sounds more like a blackmail to withdraw them from. If they want to withdraw voluntarily, by all means. But you can't come and say that except you do this before you claim a right that has already accrued to you. Ohun tí mo fẹ́ béèrè ni pé ìgbà tó ní accrued right ní Ọ̀tún Olúbàdàn láti jẹ́ Olúbàdàn ṣùgbọ́n additional title ti wọ̀ ǹjẹ́ combination of the title ǹjẹ́ wà nù Olúbàdàn chieftaincy declaration they want to play it down
maybe ẹni pé kò mean anything ọba tọkàn jẹ ọba we can't play it down. Yes, it is their constitutional right to go to court. The question is, can they hold us to ransom by being in court to say pronounce me as an Oba and then still expect Ibadan people to say okay you Oba come and become Olubadan. Ìbéèrè nìyẹn fún yín sir. Yes, let me first say this, and in saying this I will ask him my own question. Now, once okay, I said it was an approved right and this and that, whatever. Now, pé èèyàn wọ́n pe àwọn lọ́ba, as you have said. I didn't say, let me put it this way. I read out section 10 of the Gazette, amending the declaration. It was what section 10 said. Section 10 lórí fà, and let me say this, lórí fà sí as Oba as a prefix to their names. Secondly, èmi náà mo sọ fún yín pé nínú chief's law, the substantive law itself, kò pẹ́ nìkankan ní Ọba, kò sì pẹ́ nìkankan ní high chief. But wọ́n pè wọ́n ní high chief as it disqualify one from calling themselves high chief. Yet in the substantive chief's law, there is no such mention. Torí àsìkò sá, àsìkò wa ti lọ, ẹ bá mi bẹ̀rẹ̀. Now, tell me now, why be Mr. Lano? Ẹ bí wọn. Is there any part of any law or declaration náà tó sọ pé because wọ́n pera wọn lọ́ba wọn lè di Olúbàdàn? Okay. Yes, that's exactly what I'm saying. Because if there is no part of the law too that says so. Wait. If a title is not mentioned in the declaration, if a title is not mentioned in the declaration, can that title now become what the previous title can become? The title of it is not in the law that somebody that wears two titles can become the Olubadan. That is what we are saying. Because the Olubadan chieftaincy declaration does not have any Oba, whether it is prefix, antefix, or whatever, it does not have it. The only person that can go ahead and become an Oba, the Olubadan, is a person that does not have any other thing on his shoulder. You are now, comfortable with the title of high chief. Let me also read your Gazette. You said each of the 11, that is on page 493 of volume 42. Each of the 11 high chiefs in the Olubadan Council shall become a beaded crown wearing Oba. So it's not a prefix.